ṣé ẹ bínú mọ́ mi ẹ jọ̀ọ́ mọ́ mi tí bá fi kíní sí yín lára ṣé ẹ ní bínú ìdí tí mo fi sí yín lára ni pé àwọn aráalé wọn á gbọ́ èmi wọn á gbọ́ ẹ̀yin náà ẹ ṣé mọ́ mi. láì sọ fún mi ló tẹ̀ tí wá báwo máa ṣe mọ ọmọ tó tẹ jẹ́. ọmọ Òwò ni mí. ọmọ Òwò wọ́n ní ọmọ Èwo ní àwọn wọ́n mi kí ni àṣà àti ṣe Ìwó. àṣà Yorùbá náà ni gbóhùn sókè mọ́ mi. àṣà Yorùbá náà ni bí irú ọ̀dọ̀ wa yẹn a máa mú kókó a máa ń jàmàlà a dẹ̀ máa ń wọ̀rọ̀ àti bùbá ìkarànrọ̀ àti bùbá báyìí Kampala lélẹ́yìí a máa ń wọ àǹkárá a máa ń wọ oríṣiríṣi a máa ń wọ bíi lace kò sásọ tá kì í wọ ìgbà tí ojú ti là kò sásọ téèyàn ò lè wọ ń bẹ̀. mọ́mí ṣó ní ọdún kan pàtó tó máa ń ṣe ní Ìwó. wọ́n máa ń ṣọdún eégún ń bẹ̀ wọ́n máa ń pè ní òde ńlá. òde ńlá wọ́n máa ń pè eégún yẹn. ọdún yẹn bí ọdún òde ńlá o. ìgbà wo ló máa ń ṣe. nínú oṣù kẹjọ ló máa ń ṣe. nínú oṣù kẹjọ ló máa ń ṣe. mọ́mí kí ni oúnjẹ Ìwó. a máa ń mọ̀gì ògì pípò a máa ń jẹ̀kọ a máa ń jàmàlà. kí lorúkọ ọba Ìwó. ọba Ìwó Rashidi. mọ́mí ìdí tá a fi ń ṣe lè ní pé àfẹ́ kí àṣà àti ṣe wa kó parẹ́. àwọn ọdún láti skul àbí láti ìta kó sọ wípé mọ́mí wọ́n béèrè nǹkan báyìí lọ́wọ́ mi. ìdí tá a fi ń ṣe lè ní pé àwọn kan máa sọ pé èèwọ̀ ìdílé àwọn ni báyìí ẹ̀ẹ́dẹ̀ sọ èèwọ̀ ìdílé yẹn fún àwọn ọmọ yín. látọ̀dọ̀ tí iṣẹ́ léwọ̀ kan tẹ máa ń ṣe. àwa léwọ̀ a ní èèwọ̀ nígbà yẹn nìyẹn bí àwa ń sìn ní báwọn dájú wa ṣe sọ kí mú ọkà bàbá ọmọ ọlọ́sùn ni wá ọmọ ọlọ́sùn ni wá dẹ̀ lè mú ọkà bàbá. ṣé di báyìí náà. di báyìí. ọ̀hún dẹ sọ ìdí tí wọ́n ṣe kí n ṣe bẹ́ẹ̀. àwa ò gbọ́dọ̀ arúgbó lọ títí o. mọ́mí ẹ jọ̀ọ́ ẹ máa tún bá wa ṣe ìwádìí dáadáa torí a lè wà láàárín àwọn ọ̀rẹ́ wa kó fún wa ní nǹkan ká ní àwọn kì í ṣe báyìí kí ni ìdí tí a ṣe kí n ṣe àdẹ̀mọ́ a kò mọ̀ pé a kì í ṣe ni eléyìí díẹ̀ jẹ́ nǹkan tó yẹ pé burú jáì tó máa ń tì àwa lójú àwọn ẹbí kan wà wọn kì í mu ẹmu kí ní dẹ̀ kì í fi mu ẹmu a kò gbọ́ pé a kì í mu ẹmu náà ni òun ni akẹ́kọ̀ọ́. báwo rẹ̀ a ṣe lárúgbó ńlé kẹ́gbà arúgbó wa yẹn ti dàgbà dáadáa ò lè mọ gbogbo nǹkan kọ̀ọ̀kan ṣùgbọ́n gọ́tàrà ẹ̀ bá balẹ̀ dáadáa àgbèsí àgbẹ̀nù sí létí pé ẹgbọ́n bàbá kí ló dé tẹ̀ kí mu ọkà bàbá ní agboolé yín kí nìdí ẹ a máa béèrè bá mi tẹ. mọ́mí iṣẹ́ lè kí ìwó fún mi. ìwọlé díẹ̀ náà la mọ̀. ó yẹ ká gbọ́ àwọn alẹ́ fẹ́ gbọ́ yín. ìwọlódé ọba ọmọ atẹnigbọlá ọmọ atẹnigbọrẹ ìwọ tí ò ní lẹ́kùn ẹrú ọwọ́ ẹ náà fi ṣẹlẹ̀ ìwọ ẹwọ ìwọ̀nba ìtì. ẹ ti rí báyìí ẹ ti rí ìdí tá a fi ń ṣe lè tí n bá wá kí yín nǹkan. kò sí máa kí ẹ náà ní kò ṣe. tẹnigbọlá ó sì mọ̀ pé bàbá ọmọ atẹnigbọlá ọmọ atẹnigbọrẹ ìwọ tí ẹ nílẹ̀kùn ẹrú wẹ́wẹ́ ni bàbá yín fi ń sọ́lé ìyá ọmọ dákódákó àgbẹniyàn ọmọ dábòdábò. mọ́mí àwẹ̀ kí àṣà àti ọ̀pá gẹ́gẹ́ bí orúkọ tèmi àwẹ̀ ní oríkì ni èmi ń jẹ́ à ń gbé àṣà wa lárugẹ bí aṣọ tí a wọ̀. ọlátúbọ̀ lànà fún ẹ bá ní pàdé. àmín mọ́mí. gbogbo bí tẹ́ lérò tẹ́ fẹ́ dé àti bí gíga gbé ọlọ́run àgbẹ̀yìn débẹ̀ ẹ ní pàdé aṣẹ́ni lórí ẹ ní fẹnu kọ ẹ ní fẹsẹ̀ kọ ìgbéga bí mo ṣe fẹ́ kórí fún yarí fún àwọn. àmín ẹ ṣe gan-an pápá tí ẹ gbà wá.